yomi loko yao. Alagba wi mi oni gbowo to yomi logun. Mo dupe ose to san igbese mi. Mo dupe ose to san igbese mi. Iwo lo yomi loko iya ti mo kori mi bo. Ani iwo lo yomi loko osi ti mo kese mi bo. Ose mo dupe to san igbese mi. Ose o mo dupe to san igbese mi. Alagba wi mi, alagba wi mi, oni gbowo eda, oni gbowo mi. Aha, ose o, ose o to san igbese mi. Ope ni mo wa du ni temi, alagba wi mi. Arun ya tori mi modo mi nira atu mi sile emi ajigbese ojo si agbele butu mi sile po eleso ajeku o ti ko gba wole eleso ajeku o ti ko igba wole o ko gba wole po be ni be ni ope lope e olugbala mi. Ose to san gbese aye mi. Alagba wi mi. Oh oh oh. Igbowo mi. Eh eh. Ose un to san igbese mi. Iyan ki ise gbe isu laye. Ma foto lorin we pandu. Ibi shubu ya tosi bi jide. Ogba ede ni lakoba ti wa. Atu ikun ye dayon lati di agbari. Atori aye se ni kavari. Agwele bu ibi fe sheji. Aka iboju kuro asho ikonju faya. Ala pagbe oni yongi. Oju emo odeni fibu korogodo. Ala pagbe ti kogwa wole. Alaka wili. Ose olodumare. We only go on me, Ose, Ose, oh, Alagba wi mi, Alagba wi mi, only go on me, only go on me, Ose, to san igbese mi. Akosile gbese ti para, ko si wulo a fi dogo mo, ajigbese bologun asigba. Eje raji gbese ya teni dogo eni si ya deni tin fonka eku ibanuje wa di erin ajigbese atadogo ati bo igiti da okun ti ja awati yo eni to wo gi oro ohun lori iye ominira de ominira ti de alaka wi mi atadogo oni gbo wo mi atoni gbese ataji gbese awa meteta la baba loko iya o la baba loko eru ope lope oni gbowo alagba wi eda o ope oni fe alai legbe ogo folugbala tojo koni te anu ope alagba wi igbowo eda o. O wa ye wa fi ku agbe korun mi tele jona. O ko mi ni laya to ni kola aye o le ko. Emi mi mo wa di ogun ibi si iye fun emi. Mo do mi nira ah, mo do mo, mo do mi nira eh, mo yege. Baba mi lo laye atorun. Mo dominira, mo dominira, eh, mo yege. Mo dominira, mo di omo la toni lo. Mo dominira, share ni ton sobe pelu emi. Mo yege, be ni omo ni mi. Mo dominira.
ẹ lo san gbogbo ẹ wo Jesu san gbese mi tan mo bo lowo anini lara alagba wi san tan mo de ni aponle mo domo mo dominira oh mo jogun aye raye iye ni temi mo domo mo dominira oh mo yege mo jogun aye raye mo di omo dominira mo ti dominira atun mi sile mo yege oh alagba wi lo sase pe ise aye mi onigbowo ohun lo sase pe ise mi o ko si wulo afi dogo mo o